Subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì. Mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín. Dr. Zabby ayé ọpẹ́ yọ ṣe ọlọ́dọ̀ títí yín náà. Ní agbára lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Ayé ọpẹ́ máa yọ fún wa o lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa. Láì má gbára wa lákòókò, ẹ bá mi máa manage ohùn mi náà. Mo máa dúpẹ́ ọpẹ́ mi pàtàkì. Mi ò ní lè dárúkọ tán lọ́wọ́ àwọn ìyá, lọ́wọ́ àwọn bàbá, lọ́wọ́ àwọn ẹlẹgbẹ́ mi tán kàn sí mi. Ọlọ́run ò ní jẹ́ a mọ iyì ara wa o. Mo dúpẹ́ o. Mo mọ̀ ọ́ lóore o. Ṣé mọ̀ pé olórí àdúrà tí mo máa ń sọ, ìwúre mi jù lórí ìkànnì mi ni wípé Ọlọ́run ò ní jẹ́ ká ṣìwí. Ẹ̀yin náà dẹ̀ ní ṣì mí gbọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo rògbòdìyàn tó ń lọ lórí ayélujára. Àwọn bàbá àti ìyá tán pè mí sákìyèsí, tán fà mí létí, tán dúró láti bá mi sọ̀rọ̀ wípé gẹ́gẹ́ bí ìgbà tí a bá lọ, tá bá ń jáde lọ, tàbí tá bá ń lọ sí school nígbà tí a wà ní location 419. Màmá á pè ẹ́, bàbá á pè ẹ́, grandma á pè ẹ́ wípé rántí ọmọ ẹni tó ń ṣe o. A ní kó lọ kàwé ni o, a ní kó lọ kọ́ ẹgbẹ́, kó lọ kẹ́gbẹ́kẹ́gbẹ́ o. Máa rántí o. Òun ló dífá fún wípé ẹ ṣe gan ni. Ìkìlọ̀ ni wípé kéèyàn rántí ọmọ ẹni tó ń ṣe. Kódà gan Ìjẹ̀bú wọ́n tún fi Ìjẹ̀bú sọ. Ikú rántí ọmọ ẹni ò ń ṣe o. Orúkọ ẹbí ó ṣe pàtàkì o. Ṣó o bọ́ náyé o. Má jẹ́ kó torúwo rẹ bàjẹ́ o. Àwọn Ìjẹ̀bú máa ti mọ̀ nǹkan tí mò ń sọ yẹn, àwọn Arẹ́mọ àti Ìjẹ̀bú. Lágbára lọ́wọ́ Ọlọ́run ojú òní tiwa. A ní rí ohun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Mo kí bàbá wa Bánjí Akíntóyè, mo kí ṣe Sunday Igboho ṣá. Bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo àwọn freedom fighters tán nígbàgbọ́ lórí ìrìn àjò yìí. Lórí ìrìn àjò wípé a ní ẹyọ kan níṣẹ́. Tán bá béèrè plan A, Yoruba nation. Tán bá béèrè plan B, Yoruba nation títí dé Z. Màá tún mú àwọn ẹ̀rí kọ̀ọ̀kan wá lọ́jọ́ títí òní tí ẹ máa fi mọ̀ wípé wọ́n pariwo ẹ̀dẹ́yìnkùnlé ilé yín, tán pariwo ẹ̀dẹ́ imú yín báyìí. Kẹ́ máa sọ wípé Yoruba nation ni. Àmọ̀gbà tó máa jẹ́ o, but ìrẹ̀wẹ̀sì ò gbọ́dọ̀ dé bá wa. Àwọn kan tún gbọ́dọ̀ dé lọ́sàn-án gan kan tún sọ wípé no, ẹ̀yin ọmọ Yorùbá ẹ túbọ̀ síbí. No. Yoruba nation. Òun nìkan ló lè jẹ́ solution sí ọ̀rọ̀ àwọn ọmọ kóòtù òjíire. Ṣé rí gbogbo àwọn tó kù yẹn tán ẹ̀ṣẹ̀ ń gbégbá yìí àtàwọn tó ń gbégbá yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ 99.9 nínú wọn olóṣèlú ni wọn. Ìdajì tún nínú wọn nǹkan tán tún máa jẹ ni. Ibo ló tún wà? Ibo la tún ti lè lọ? Ibo ló nǹkan kan tún lè ti jáde? Òun ló kù o. Ìyá mi, bàbá mi, ọ̀rọ̀ yìí ò kì í ṣe ọ̀rọ̀ ìjà. Kò ń ṣọ̀rọ̀ ká ṣépè fúnra wa. Kò ń ṣọ̀rọ̀ èébú náà. Nǹkan tó ní kálukú gbé sọ́wọ́ ń sìn òun ni ló máa campaign fún. Mo dẹ̀ mọ̀ pé ìrìn àjò yìí gbogbo ẹ̀ ló ti ní àkọsílẹ̀. Àkọọ́lẹ̀ ò dẹ̀ ní tàsé. Lágbára lọ́wọ́ Ọlọ́run ojú òní tiwa. Mo kí ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tí ẹ pè mí. Ọ̀rọ̀ náà jẹ́ kàyéfì fún mi. Mo ṣáà rí pé ọjọ́ tíṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, àwọn calls lóríṣiríṣi tí mi ò mọ̀ rí.
àwọn messages wọ́n á wò pé mi ò mọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ mi ò mọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ èèyàn kan ló ṣẹ̀ṣẹ̀ wá mo wá ráyè láti gbé kọ́ọ̀lẹ̀ èèyàn kejì náà èèyàn kẹta di ọjọ́ kejì tí mò ń bá yín sọ̀rọ̀ yìí mo ní oh my god mo mọ̀ ọ́ lóore ojú òní tiwa a ní tẹnugbó bí ọwọ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run ibi tí tán fẹ́ràn wa dé a ní tẹ́ kọjá ibẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run mo mọ̀ ọ́ lóore o. Now èyí tá a mú wá lọ́jọ́ títí òní lórí wípé kò sí nǹkan kan tá a lè fi kún nǹkan kan nínú wípé ká padà sí region. Òun ló wà lọ́wọ́lọ́wọ́ báyìí Yorùbá nation ló wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn ìdí yẹn leléyìí tá a bá padà sí region ọ̀hún tí ẹ̀ lè gbà fún wa ni a kàn tún máa bẹ̀rẹ̀ sí ní máa pariwo a kàn máa bẹ̀rẹ̀ sí ní máa sọ pé at the end of the day a tún máa sọ pé a fẹ́ lọ sójúlé kò sígbà tí ọ̀rọ̀ owó níná tí ò tún ní jáde èyí tá à ń ṣe lọ́wọ́ gan pàápàá gan ṣáàṣìrò owó fi bẹ̀rẹ̀ sí ní máa pọ̀ ju àwọn ibi tó kàn gan sí ṣàrówó no a tún máa tún divert ègé àwọn tún ti máa divert wa àwọn pípù yìí tán bá fún yín ṣán fún yín ní gbogbo agbára ni aláwọn èèyàn náà kó ìlú lé lọ́wọ́ oh my god constitution 1999 House of Assembly náà ti ń pariwo ẹ̀ number one ní kò lè sí rẹ́pọ̀ a lè gbọ́ra wáyé Nàìjíríà ò lè dá ìtẹ̀wọ̀síwájú ò lè bá 99 constitution yẹn ṣé under 99 constitution òun náà ti fẹ́ fún yín ní regional whatever ṣé inú constitution yẹn náà ni tá a bá bẹ̀rẹ̀ sí ní ṣe ìpolówó ẹ̀ sìn àti kúrò lójú ọ̀nà nìyẹn o Ọlọ́run má jẹ́ kí omi tẹ̀yìn ẹja omi máa gbẹ lẹ́yìn ẹja ẹ ti mọ nǹkan tí mò ń sọ Ọlọ́run má jẹ́ kí omi gbẹ lẹ́yìn ẹja wa ẹ ti mọ nǹkan tí mo fẹ́ sọ torí ẹ̀ ìyá mi bàbá mi ẹ̀gbọ́n mi àti àbúrò mi ẹ jẹ́ ká tiẹ̀ ọkọ lọ gbọ́ lọ́dọ̀ àwọn fọ́rínà náà nǹkan tó wá gbéra wa padà sínú ilé gangan kẹ́ ẹ lè mọ stage nǹkan ti fọ́gàn nǹkan ti bàjẹ́ gan anything other thing kò tí kankan tó bẹ́tà Yorùbá nation kò sí nǹkan kan tó fẹ́ súnmọ́ mo fọlọ́run búra kò sí nǹkan kan kó má jẹ́ professor kán gbé èèyàn tó ní PhD 100 kan gbé sílẹ̀ kó má jẹ́ ẹyọkan blueprint wọn kó jẹ́ million kó má jẹ́ ẹyọkan wípé èèyàn kan ló kọ pẹ̀lú nǹkan tó wà lọ́wọ́ Nàìjíríà yẹn number one ọ̀tí ẹ̀ lè fún yín number two a tún ti divert ara wa kúrò lójú ọ̀nà number three a tún ti di ẹlẹ́tẹ̀ẹ́ number four ṣé àwọn tá a fi sílẹ̀ tá a fẹ́ máa campaign fún tó fẹ́ máa a fẹ́ padà wá bá wọn pé ìgbà tán fún wa ṣe jẹ́ ká ṣètò wá gbé ọ̀rọ̀ Yorùbá nation ṣọ́ọ̀ ni máa wò wá bí ìgbà tó jẹ́ pé àmọ́ nǹkan tá à ń ṣe àwọn olóṣèlú náà ti ní kí wọ́n á dì wá lọ́wọ́ mú o one way or the other ni o gbogbo àwọn tá a jọ wà tá a dẹ̀ pọ̀ lórí ìrìn àjò yìí tó jẹ́ pé ọ̀rọ̀ Yorùbá nation rí wípé wẹ́ẹ́ jẹ́ ká tún divert ibòmí kò sẹ́jọ́ ń bẹ̀ a ní kóbìnrin ta tọ̀rìn kọkùnrin ta tọ̀rìn èèyàn kan ló máa lómi lé kinní kan jura wọn lọ àti pé gbọ́yàn fọmọ gbọ́mú fọyàn kọ́mọ ṣàtìmúyàn ni ló fẹ́ gbà á ní ká kúrò nínú oko ẹrú but tá a bá ṣe báyìí tá a bá bẹ̀rẹ̀ irú ìrìn àjò yìí ìrìn àjò tó yẹ ká fọdún méjì rìn ọlọ́mọ ẹ̀kọ́ di 20 years mọ́ wa lọ́wọ́ tóun wa ò bá kò tá a bá fo ìmọ̀ ṣọ̀kan tá a bá kí àwọn tó wà ńbẹ̀ tá a bá kí wọn lẹ́yìn tá a bá ń wò ó wípé èmi náà fẹ́ jẹ́ kán mọ̀ mí wọ́n lọ bèrè question lọ́wọ́ ẹni tó tún lòun ní blueprint wípé ṣó tiẹ̀ bàbá sọ nǹkan kan ó ní why kí ni reason ibi tóun dàgbà dé yìí òun ṣẹ̀ṣẹ̀ tí wàá fẹ́ lọ pé bàbá láti bàbá ìbájókòó pé nǹkan báyìí
èmi ò ní bàbá mi ní bàbá perfect o, mi ní èèyàn kan perfect o, but according to nǹkan tí Yorùbá ń sọ yẹn wípé ẹ tọ̀ sí ojú kan kó lè bá a hó. Nǹkan tó bá better than Yorùbá nation òun ni kẹ́ ẹ gbé wá. Not nǹkan tó jẹ́ pé bàbá Awólọ́wọ̀ ti lò nígbà kan, at the end of the day kò padà favour wa. Ẹ jẹ́ ká wọnú ètò. Mo kí wa lẹ́ẹ̀kan sí pa kú bójú ọjọ́ ṣe rí. Ẹ bá wa share ètò yìí. Ẹ bá wa fi kọ́mẹ̀ntì tiyín náà sílẹ̀. Báwo ló ṣe rí lọ́dọ̀ tiyín? Ojú wo lẹ fi wò ó? Gbogbo nǹkan tá fojú ọwọ́ wa ṣe, a ní fẹ̀yìn ọwọ́ dànù lágbára lọ́wọ́ Ọlọ́run. Ojú ò ní tì wá. Ó ń ṣe ọmọ olókùú bẹ́ẹ̀ ni a ní sín pẹ̀lú òkú ẹ̀. God bless you. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Ẹ máa bá mi ká lọ. Pillars of investment companies in Kenya, we the political class. What happened to Kenya Airways? Look at it now. It's smelly, filthy. It was the pride of Africa. Who runs Kenya Power? Why are we not told who are the owners of the independent power suppliers of this country? Why are we not being told who owns our national parks? But you hear money is being stolen by none other than the elite and the political class. These people out here are tired. These people are tired. I was crying this morning today because we are messing up a good thing. We are messing up this country. Who wants to be a refugee? And there's enough for you people to eat, so long as you eat with manners. The revenue we collect is enough to run 8 African countries: Kenya, Rwanda, Burundi, Tanzania. You go to Congo, you go to South Sudan, you go to Somalia, and you go to Ethiopia. That's what our goddamn budget is. Just manage it, don't steal it. A few people are stealing too much. These kids out here, they know everything. They know your houses. They know where your kids go to school. They know which properties of land you have. Why must somebody have 4 million acres of land to his name? What happened to our mentality? Then we pretend and run to churches talking about Christianity, how Jesus... Do you understand what you are dealing with? The people out here don't even believe in God anymore. The people out here are tired of the lies, the religious organizations. And I have to say this, I'm a Catholic. I was so happy I saw the Papal Nuncio talk about the issues of a country. Let us forget that we can run this country as tribes. Let us accept that there is a new sheriff in town. That sheriff is the GNC. They are partyless, they are tribeless, they don't have money, they just have bundles and a phone. And they'll stop this country to move. I would like to plead with the members of this house, when it comes to looking at what role our committees are playing, look at what happens. I want to thank my brothers Sifuna, my brother Chirargei. I want to thank Madam Dulo. These are, many of you may not know, we've never discussed it here. How many times we've been threatened that we are raising issues about county governments losing billions. I mean, who doesn't know how many governors own apartments and houses in Kilimani Road? Each one of them owning an apartment costing 1.5 billion shillings. Why didn't the fool just go and build a hospital where he comes from? How I wished we stole the money and put it at home. Some of them are going to Dubai. People are going to America. You see on social media. I just saw somebody commenting saying that the senators got nothing to do. I want him to tell me how he bought a Bentley and is an MP. Explain to me, how does somebody, I mean, the truth is, I'm born with advantage and privilege. That is the truth. I saw my father driving a big car when I was a small boy. That is not what drives me. What drives me is, how do you get a member of parliament driving a Mercedes that costs 49 million shillings? And we are watching, and that is normal. And it is okay. And it is okay. Shame on us. Then we make sure this money doesn't go to the schools. We make sure that hospitals have no money. We start building hospitals now. We want the poor people to come to those hospitals. Poor people can't come to Nairobi Hospital. They can't come to Aga Khan. Some of them can't afford Kenyatta. You saw the other day, Kenyatta has a debt of 6.6 billion. The Eldoret Hospital, Eldoret KTRH, has a debt of 3.9 billion. When you ask, they tell you we don't know where the money went.
Are we fools? Do we need to buy houses which have got 15 bedrooms and drive 19 cars and put them in your parking lot, and you want 10,000 acres of land? You want a ranch? You fools, you go and buy a ranch in Australia. This is where we are. We keep blaming the police. The policeman cannot do anything. Have we ever gone as a Senate to go and see where the police lives? How he takes his kids to school and his salary is 19,000. And this house has to start thinking about those things. We guys must begin, and we ladies and gentlemen in this house must begin to agree that we can reduce our salaries, that we can drive smaller cars, that we can wear counters. In fact, the only thing I'm very annoyed about the president, I'm the one who started wearing counters. Now he has given counter a bad name. I want Kenyans to love counters the way I love them. Let us wake up, Kenyans. We can't play football. Money comes from FIFA, it is eaten. World Rally Championship, money comes from there, it's eaten. You go, you want Kenya Lawn Tennis Association, they only want 50,000 to hold an international tennis tournament. Not even the minister appears there. But when the minister is traveling out of the country, he's got how many people? Private jet, goes to Dubai, books one of those hotels, luxury hotels, and he comes back to Nairobi with the same 9 people he took with a private jet. And you assume that the Gen Zs don't know. These days they track you. They can know which private jet you took, where it went, and how it came back. Many of us are worried because either because of history or because of what has happened, we have got a lot of money now, we are owning so much land. Please allow us to have spatial planning. Your land, we can have an implemented law in this house to protect your even identity. But please don't stop stealing public land. Let us have mercy at our people. You saw people from Eldoret and Kakamega talking about, our chambers which our grandfathers left for us. Now you guys who are MPs and senators, you come, you chase us away, and then you throw us into court. You go and bribe the courts. And I want to talk about the judiciary. We respect you. We know that you are most of the time under the pressure. We know there are certain things which you can even be blackmailed, but we want to hold you at a higher standard. We must hold the judiciary at a higher standard, the legislators at the higher standard, and make sure the president is also at the higher standard. That is how we can move as a country and stop this nonsense. We behave like monkeys running through a forest looking for bananas without knowing whether it's the bananas they want or it's oranges. I really, really want to say this, Madam Speaker, finally. I was nearly giving up on my country. I have changed my mind because of today. The young men who are fighting for this country have done us proud. Let us treat them with dignity. Let us make sure we engage them. Let us stop doing the things which make them angry, desperate, and upset with the ruling class. The truth is, if this country breaks down, it takes all of us down. I can tell you, I was in South Sudan when we were doing the comprehensive peace agreement. I visited as a minister, as a young minister, to go and do what was called a referendum. I've been to Khartoum. I have been to Mali. I've been to àwọn wo ló kó bá wọn? Nàìjíríà òun ló kó bá wọn. Àwọn eléyìí ń sìn, àwọn dá dúró ni. Àwọn ò ṣáà sí lábẹ́ ìlú kankan. Nàìjíríà, Kenya, Ghana, Cotonou, Lomé, gbogbo irú àwọn kan bẹ́ẹ̀ yẹn, Togo, àwọn náà dá dúró ni. Tó fi bàjẹ́ báyìí o, tó tún fi ń bàjẹ́ báyìí, tó ti bàjẹ́ débi tó dé yìí, ta ló ń kọ́pì? Nàìjíríà ni. Nàìjíríà yẹn lẹ́yìn bíi méjì kan mẹ́ta kan lẹ máa sọ wípé ṣé ẹ rò pọ́pọ́lọ wọn dọ̀bálẹ̀ ni? Ṣé ẹ rò pọ́pọ́lọ àwọn mọ́làm àwọn Haúsá tá à ń sọ, ẹ rò pọ́pọ́lọ wọn dọ̀bálẹ̀? Ẹ má jẹ́ ká fara wa sẹ́yìn. Ẹ̀yin èèyàn, yín bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀gbọ́n àti àbúrò. Yoruba nation, òun nìkan ni solution. Regional.
restructuring a ti ju gbogbo ibẹ̀ yẹn lọ ẹ bá gbọ́ ẹ̀pọ́n sokùn mọ́yìn wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fà sẹ́yìn òun ni gbogbo eléyìí àwọn eléyìí ti jẹ orí wọ́n ti fi orí òkú wọ́n ti fi mu omi ọ̀rọ̀ ò yé wọn mọ́ ká dúró ká tá tán lórí nǹkan tá à ń fẹ́ ni gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí náà òun ni ó fi sún síwájú bọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run àmọ̀gbà náà bọ́ ó máa ṣẹlẹ̀ ó máa ṣe kí ni ó máa ṣẹlẹ̀ ẹ jẹ́ ká sọ́dọ̀ lọ gbọ́ nǹkan tí brọ́dà wa yìí tó ń sọ. ṣẹ̀rí fùfú 100 naira ṣẹ̀rí fùfú 100 naira ṣẹ̀rí ẹ̀ṣẹ́ kan ni o ẹ wò fùfú 100 naira ṣẹ̀rí nǹkan tí mo fi ń jẹ ṣẹ̀rí pé kò sẹ́ran bẹ́ẹ̀ wàláhì small business láwà gbogbo ẹ̀yin tẹ́ dìbò fún Tinubu àti gbogbo ẹ̀yin tẹ́ sọ pé èmi ló kàn àti Bọ́lá Ahmed Tinubu fẹ́ ara ẹ̀ àti gbogbo àwọn tí wọ́n jọ ń ṣèjọba tó ń kówó jẹ àtúbọ̀tán yóò ní dáa àti ẹ̀dúpẹ́ tí pásọ̀ kan orí òkè kírọ̀tì ẹ̀ ti pè tíyẹn ń sọ̀rọ̀ nísìnyí pé ẹ wo fùfú tíyẹn ń sọ̀rọ̀ pé òun ríran pásọ̀ àṣekárẹ́ àbí kírọ̀tì ẹ̀ ti pè tó ní òun ríran pé Nàìjíríà máa pín sí mẹ́ta olórí burúkú àwọn àáfàá àwọn ò tí ì ní rí yẹn nísìnyí àwọn àfọ́ kì í ríran tiwọn nígbà tó yẹ pé olórí burúkú wọn ló bá wọn ṣàdúrà àwọn ló bá wọn ṣàdúrà tó ń pa ẹran jẹ ká gbó odindi bá lélẹ̀ ọmọ Yorùbá kò ṣẹlẹ̀ rí kódà lásìkò Àbáṣà pàápàá gan lásìkò Babangida gan pàápàá gan kò ṣẹlẹ̀ rí àwa ló kàn àwa. kí ló fa ìpè ìyá mi bàbá mi ẹ̀gbọ́n mi àtàbúrò mi kí ló fa èpè ẹ wo èpè tí arákùnrin yẹn wo èpè tó ṣe èpè kíkanra lótìtọ́ àti òdodo nìyàn ń jà káàkiri àgbáláyé ṣèbígbà kan ni tí wọ́n bẹ̀rẹ̀ ìgbà ó ní ti Nàìjíríà bẹ̀rẹ̀ ìyàn yẹn ti wà ń sìn ìyàn tó ti wà ní Nàìjíríà láti 1960 ni kò dá kò fìgbà kan dá wọ́n fi ìjọba kan máa sọ pé ìgbà tí Babangida wà ń bẹ̀ ìgbà tábàṣà wà ń bẹ̀ ìgbà tí bàbá búbù tó wà ń bẹ̀ ìgbà èyí tó wà lọ́wọ́lọ́wọ́ kò dá ni àwọn yẹn lọ́wọ́ fẹ́ finú konú wọ́n fẹ́ fi kùn lukùn tí wọ́n á sọ wípé ókè o ẹ máa lọ fún region ẹ̀yin ọmọ regiona ẹ wá máa lọ fún regiona ẹ má jẹ́ ká tanra wa àwọn eléyìí kálá mi ìrírú eléyìí rí àfíndẹ́rù bọ́ lọ́rọ̀ ni kí ló fa ìpè ìkanra ẹ wo ibi tó wà kò síná kò lóúnjẹ ó lè jẹ́ pọ́n ìṣẹ̀dá dúró ni ìyàwó gan ló ń jẹ ìyàwó ló ń bọ́kọ ló ń bọ́ ọmọ ń sìn obìnrin múṣẹ́ míì mọ̀ láti lè máa feed àwọn obìnrin míì kúrò nílé sọ ń gbé lẹ́kọ̀ọ́ wọ́n lọ sírú Ìbàdàn lọ Ìlọrin kò síṣẹ́ méjì tán fẹ́ lọ ṣe ń bẹ̀ ju iṣẹ́ ìnàbí lọ láti lè fi bọ́ àwọn ọmọ wọn láwọn travel àwọn lọ bá wọn ṣiṣẹ́ níbì kan ẹlòmíì kúrò lẹ́kọ̀ọ́ lọ ń gbọmọ ọ̀dọ̀ lẹ́kọ̀ọ́ níbì kan ni ó da àwọn ọmọ sílẹ̀ àwọn ọmọ tó ti torí ẹ̀dá sílẹ̀ gan ìpadàbọ̀ gan ayé àwọn tó ti bàjẹ́ torí bàbá láńlọ́ọ̀dù gan wọ́n ti bọ́mọ sùn ìdí ọmọ wọn ti fa ìdí ọmọ ya kọ́mọ tó padà wálé because táwọn kan bá máa sọ ní kò ṣàṣe Nàìjíríà nìkan ní ànígbàwo ní Nàìjíríà gangan ṣe ó dá ní last year nìkan wá ní ẹ̀wọ̀ last year yẹn ṣèbó yìí better now or this year mi mọ̀ mi tẹ́ mo ìfẹ́ sọ mi wọ́n mú ilé ṣàlàyé. màá ti lo fídíò ìtẹ̀méjì bí ẹ̀mẹ́ta mi ò lè digest ẹ̀ nínú brain mi àwọn èèyàn kálá o ṣáwọn tẹ́ fẹ́ lọ bèrè regional or mi ti ẹ̀ mọ nǹkan tẹ́lẹ̀ lọ bèrè lọ́wọ́ àwọn ilé ẹ̀yin èèyàn ẹ bá kọjá níbi tán bá ti ń sọ ẹ advice wọn wípé ẹ fìmọ̀ ṣọ̀kan ẹ padà Yorùbá nation ní kẹ́ wá jáde Yorùbá nation ní kẹ́ campaign fún a ti kọjá gbogbo eléyìí Yorùbá nation òun ní kẹ́ padà kẹjọ fọwọ́sowọ́pọ̀
anytime any day any year tó bá máa gbà wá Yorùbá nation ní kẹ́ jẹ́ ká fẹnu kò sí ẹ jẹ́ ká sáré wo ilé àwọn ilé ìkálà. This is your friend and your brother, Dr. Haruna Goro. I'm so sad and angry. In fact, I wonder what those so-called senators are doing. Of late and of recent, I've watched Senator Oshomole. This is somebody before that used to be an activist that stood for the rights and the interests of the people. But then when he teamed up with APC, things started going sour with him. One couldn't really place him as if working against the people. But suddenly now, he appears to be the voice of the opposition. We are hearing a lot from Oshomole and he's speaking sense. And Oshomole brought a blueprint and a suggestion regarding empowering the military with modern fighting equipment and also ensuring that they increase the money they give to them and make sure it is not diverted and that the upper chamber should ensure they ẹ má bínú ṣé gbọ́n nǹkan tó sọ Oṣùmọ̀lẹ̀ náà kọ blueprint òun náà ní blueprint òun náà kọ lẹ́yìn ìgbà tó kọ tán gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ní blueprint àti ní blueprint ń gbé lọ bá ọmọ Ìgbò àwọn ọmọ Fúlàní Haúsá ń gbé blueprint yín lọ bá wọn tàbí níbi tọ́rọ̀ Nàìjíríà dé lọ́wọ́lọ́wọ́ yìí ìyá mi bàbá mi ẹ bá mi fi comment sílẹ̀ ẹ bá mi fi comment báwo ló ṣe rí lọ́kọ̀ yín báwo ló ṣe rí lọ́dọ̀ yín ẹ bá mi fi comment sílẹ̀ ẹ bá mi fi kún tàbí kẹ bá mi fi yọ kúrò ṣó mú yes tàbó mú no ẹ bá mi filẹ̀ nínú comment section please ẹ má gbàgbé láti bá wa share ètò mi ní jẹ́ kó pẹ́ o ká lè share kó lè máa kan ara lé kó lè máa kan ara àta àkókò tún ti dé tá máa gbóhùn sókè ní ìṣẹ́jú láti máa la àwọn èèyàn lọ́yẹ̀ wípé Yorùbá nation ni wàhálà wa ò ní já sásán ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá ṣe gbogbo nǹkan tá fojú ọwọ́ ṣe ànífẹ̀yìn ọwọ́ ànífìdánù púpọ̀ nínú àwa tá dúró ti kìíní kò ń ṣe torí nǹkan táwa fẹ́ jẹ kò ń ṣe torí ipò tó fẹ́ fún wa bò àwa náà gé ní kankan lára òyìnbó akónilẹ́rú tó wà ní 80 years old 90 years old kò ju ti ara ẹ̀ mọ́ kò ju títí ọmọ ẹ̀ tí inú ẹ̀ tó ń bọ̀ òun ló ń jà fún bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ nínú àwa kan tá dúró tatakú ti ọ̀rọ̀ Yorùbá nation yìí àìsùn àìwo tá dúró dé èèyàn kankan tó jẹ́ pé gbogbo enemies tá bá rí ibẹ̀ ní priority wa nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn bò àwọn kan wà àwọn fi ń ṣe as a business bọ́nà kan ò wọjà kò yẹ yín sìn bọ́nà kan ò wọjà òun lọ́pọ̀lọpọ̀ àwọn tó ń tẹ rò wípé ẹ fojú jọ tán fi ń ṣe torí ẹ̀ ló fi máa jẹ́ wípé tó bá yẹ pé lótìtọ́ àtòdodo ó fẹ́ ká kúrò nínú oko ẹrú ni o ò ní rí èèyàn kan tó jẹ́ wípé ó tẹ̀ ẹ́ mọ́lẹ̀ gan iwájú tó ń lọ yẹn solution ló máa bá jà lójoojúmọ́ kò ń ṣe wípé o fẹ́ pariwo lélẹ́yìí so that á lè wá wò mí pé Dr. Sabi tẹ bá rí bó ṣe bú lágbájá gbogbo yẹn distraction ni wọn kàn fẹ́ fi tún divert wa sọ́nà bòmíì ẹ bá wa pín ètò yìí blueprint ló gbé lọ síbẹ̀ yẹn kẹ́ lè wo àwọn tó ń gbé blueprint lọ bá kẹ́ lè mọ̀ wípé kò sí ọ̀rọ̀ nínú ẹ̀ Yorùbá nation ni òun nìkan ni solution. Or have an oversight to ensure that it is not diverted. And people are dying every day. Tinubu had promised Nigerians that he's going to fight insurgents, he's going to make sure there's security in Nigeria. Oshomole is bringing the blueprint. Well, I want you to watch, just listen to it yourself. I'm still in shock. That we do not only provide more money to the armed forces, that we guide jealously what they use that money to procure. Because under the supervision and oversight of this National Assembly, previous service chiefs diverted money to building universities in their various communities. Those are the kind of resources that should have been used to procure modern technology. And to think that money was being diverted to non-essentials. And as we speak, those institutions are not teaching anything about security. They are just another glorified university. We should focus strictly on the items that the Army and the Air Force and other security agencies are going to spend the money to do. Otherwise, everybody knows we need modern technology.
This house, under your leadership, we have provided supplementary appropriation to the armed forces. Throwing money at a problem will solve it. We must assist them to redirect their procurement policies to focus on this technology. Otherwise, we can decline to approve appropriation if the details are not such that those managing the system will use the money strictly in a manner that we do justice to our collective feeling about redirecting and moving more and more towards technology. Any seconder to the additional prayer? Yes, Senator Neda. Mr. President, distinguished colleagues, Senator Neda Emaswa, Edo South, Senatorial District, I stand to second the additional prayers ably moved by Senator Aliu, Adams, Eric, Oshimale. I so second. The additional prayer proposed by distinguished Senator Adams Oshimole is to the effect that we should mandate our Senate committees on defense, Navy, Air Force, Army, and other related security agencies to oversight all appropriations to the armed forces to avoid diversion of such monies from procurement of necessary tools to fight insurgents into unnecessary construction of universities in various domains of the armed forces chiefs. This prayer has been seconded. Those in support of the prayer say aye. Those against say nay. Let me take it again. ẹ má bínú ohun àwọn tó nínú òun ló lọ sókè jù president tí wọ́n tún wò wípé tàbí ẹ gbọ́ dáadáa ni ẹ jẹ́ kí n tútù kà fún yín dáadáa blueprint nìyẹn o blueprint nìyẹn o blueprint nìyẹn o nǹkan tó ń ṣẹlẹ̀ ní o ó ń pààyàn o ó ń jiyàn gbé o ọmọ eku òkè bí eku ẹyẹ òkè bí ẹyẹ o àwọn ọmọ ò lè lọ léèwé o wọ́n ti ń kanlẹ̀kùn sí láti gbé àwọn èèyàn o láti gbé àwọn èèyàn tó máa kanlẹ̀kùn wọ́n ti ń ṣí mọ́tò ń sìn tó máa ṣí mọ́tò lára èèyàn tó máa ní kúrò nínú mọ́tò tiẹ̀ bọ́ sínú mọ́tò eléyìí o wọ́n ti ń wa àwọn oúnjẹ lọ wọ́n ti ń drive mọ́tò tó máa dá wọn dúró ń sìn tó ń kó oúnjẹ tó máa gbé driver náà lọ òun ló mú blueprint wá fún yìí o ẹ̀yin tó sẹ́ pé fẹ́ mú blueprint lọ fún restruction ẹ fẹ́ dá lọ ẹ jẹ́ ká padà sí nǹkan tí bàbá wa Awólọ́wọ̀ ṣe ẹ jẹ́ ká lọ sí regional òun lélẹ́yìí o blueprint tẹ́ gbé sọ́wọ́ blueprint rèé o blueprint ló wà nínú House of Assembly yìí o ẹ bá mi gba ohùn mi bẹ́ẹ̀ ẹ bá mi lo ohùn mi bẹ́ẹ̀ blueprint lélẹ́yìí ó kà lákọ̀ọ́kọ́ ó tún fẹ́ kà lẹ́lẹ́kejì o blueprint rèé o blueprint ni o ẹ ṣé. The prayer is that all the Senate committees on defense, Navy, Air Force, and Army should immediately oversight and monitor that all appropriations made by this hallowed chamber are not diverted by the service chiefs to construction of universities in their communities. This prayer has been seconded. Those in support of this additional prayer say aye. And those against say nay. The nays have it. These ṣe people rí pé òun ló pọ̀ jù ṣe rí pé àwọn tó nínú pẹ̀lú gbogbo nǹkan tó kà sílẹ̀ yìí àwọn tó fẹ́ gbé blueprint lọ bá nìyẹn o nípa fẹ́ lọ sí regional àwọn tó ní ká campaign fáwọn èèyàn kan o kán lọ darapọ̀ mọ́ wọn nínú House of Assembly o so that wọ́n máa lè bá wa sọ̀rọ̀ ní èyí wọ́n máa lè máa sọ nǹkan tí Yorùbá nation fẹ́ àwọn náà máa lè ọdún wo nìyẹn fẹ́ tó ṣẹlẹ̀ o èèyàn kan ṣo péré o oh my God okay ẹ jẹ́ ká tẹ̀síwájú. are evil and wicked. This is what we've been saying. What are they doing in the Senate? What are they doing in the House of Rep? Nigerians, you have heard now, some of these senators are the ones actually sponsoring insecurity. This is exactly what they have displayed here. Nigerians must stand up and speak because what is happening now is completely diabolic, is wicked, is heartless. What are they doing in the Senate if they don't care about the lives of Nigerians? How can senators say no to empowering the army to do what they should do? I'm still in shock. After watching this, I just decided I need to speak. So please, everybody should speak up. Find out who voted against this addition that Oshomole suggested. I salute
You, Senator Oshomole, you are the one that has the interest of Nigerians. Keep speaking. Hello, fellow Nigerians. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi àti ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ẹ rí pé ó ga. Ẹ rí pé Yorùbá nation nìkan ni. Àmọ̀gbà tó máa tèkì wá. Gbàdúrà èmi àti yín ni wípé lọ́nà àrà tómi máa ń gbà wọnú àgbọ̀n tí ò sẹ́ni tó yé. Kí àánú yẹn kó ṣẹlẹ̀ lọ́nà àrà. Bọ́ ẹ má gbàgbé wípé Nàìjíríà là ń sọ. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Torí pé àwọn èèyàn, especially àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, mo máa ń sọ, ó ti pẹ́ tí mo ti máa ń sọ, mo ní ìwọ tó bá níwọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ tó ò bá ṣọ́ra ẹ̀, àwọn tó ń wò ẹ́ tó ń gbọ́ ẹ̀, àwọn náà máa sìn ẹ́ dénú iná. Àyàfi kó jẹ́ kó rí ẹ pé kó mọ ọmọ tó jẹ́, kó mọ bóyá fẹ́ gbé àgbékalẹ̀. Àwọn kan wà tó jẹ́ wípé bóyá ìmọ̀ kan ni tàbí àmọ̀jù. Kíni yìí is not easy. Ìgbà tí Dúpẹ́ dé ló kó wa láyà, ló ṣe bí ìgbà tó jẹ́ pé ó wà nínú àpò òun, tó forúkọ Jesus Christ tó fi kó wa lómi ọbẹ̀ jẹ. Ó ṣojú gbogbo yín, ẹ mọ̀ sí nǹkan yìí. Blueprint náà lòun gbéde, ibo la bá dé lọ́jọ́ títí òní. Kí ni mo fẹ́ lò ń bẹ̀ ni pé àwọn èèyàn wa kan ń jó wọn lára, kò sẹ́ni tí ò jó lára. Kò wù wá wípé káwa bá ṣe wà yìí, bóyá má jẹ́ ká kánjú lábẹ́ tó gbóná. That is the point tí mo fẹ́ fàyọ. Ọ̀rọ̀ wa ń sìn, ẹni tí ò bá tó nínà, tó bá dènà dé ni àjẹkùn ìyà ló máa jẹ. Àjẹkùn ìyà ló máa jẹ ní tí ò bá tó nínà, tó bá lọ ń dènà dé ni. Nàìjíríà là ń sọ. Nàìjíríà là ń sọ. Ẹ má jẹ́ kí àwọn kan tó ti believe ń sìn wípé òkè, bóyá àwọn ọ̀rọ̀ Yorùbá nation, bóyá kò fún wọn lówó sínú àpò mọ́ ni. Bóyá àwọn kan ti máa ṣe ọwọ́ kúrúdúrú sí wọn ju any other thing lọ ni. Ẹ jẹ́ ká yára wa ní brain. Yorùbá nation A, Yorùbá nation B, C, D, Z, Yorùbá nation ni. Ojú wa gbé wa kò ní gbé ọ̀dàlẹ̀. Mo kí wa lẹ́ẹ̀kan sí pakú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín náà ni Dr. Sabi Talk Show, ayé ọpẹ́ yọ. Ṣé ọ̀dọ̀ títí náà ní agbára lọ́wọ́ Ọlọ́run, ayé ọpẹ́ á máa yọ fún wa. Mo gbé bọ́dà wa kan wá, bọ́dà kékeré inú ilé. A jọ ṣe program ní last week ni. Lágbára lọ́wọ́ Ọlọ́run, tó bá di next week, lágbára lọ́wọ́ Ọlọ́run náà. Ẹ̀kọ̀ọ̀kan ní ọ̀sẹ̀ bẹ́ẹ̀ yẹn, a máa jọ máa ṣe because àsìkò yìí la nídìí, àsìkò sọ̀rọ̀ sókè ni. Káwọn èèyàn wa kán lè mọ reason tá ṣe máa remain sínú Yorùbá nation. Tá dẹ̀ máa wojú Ọlọ́run wípé Ọlọ́run àfọ̀dọ́wọ́, ó di dandan kó gba ire ayọ̀ wa, kó gbà fún wa. Mo dẹ̀ wọ́n pé lágbára lọ́wọ́ Ọlọ́run bó ṣe máa rí nìyẹn. Ẹ jẹ́ ká sáré lọ sí polówó, ká fi yẹn máa mítò máa lọ sílé lẹ́yọ kọ̀ọ̀kan, léjèèjì ní díẹ̀díẹ̀. God bless you, one love. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti subscribe. Tó bá dẹ̀ jẹ́ wípé ẹ̀yin tí àtijọ́ máa ń ṣe tẹ́lẹ̀, ẹ má gbàgbé láti fi comment tí yín sílẹ̀, ó ṣe kókó, ṣe pàtàkì. Ẹ dẹ̀ má gbàgbé láti like. Ẹ má gbàgbé láti like another page wa lórí Àjùlọ TV. Òun la fi support eléyìí. Torí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, anything bá ti wá ṣẹlẹ̀, a máa lè rí bí láti lè lọ fara lọ. No going back ni. Àwọn nǹkan tá dẹ̀ ń sọ ńbẹ̀, ó yàtọ̀ sí èyí tá à ń sọ níbà. Episode là ń bá lọ ńbẹ̀. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àti ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ojú òní ti wà o. Ṣe rí blueprint. Another blueprint lélẹ́yìí o. Ṣe rí bọ́ ìdálù wọn láyà. New blueprint. Tó jẹ́ pé ó yẹ ká má rí ẹni tó máa sọ wípé no. Pẹ̀lú gbogbo evidences tán kà sílẹ̀ ńbẹ̀ yìí. Ìlú yẹn ti lọ, ó ti gone. Ìgbà tó bá lọ sí option. Wọ́n ní gone, wọ́n ti lu aago, ti lọ gone. Wọ́n ṣe ọmọ olókùú bẹ́ẹ̀ ni, àwọn ní sí pẹ̀lú ẹ̀. God bless you. Látijọ́ aláyé ti dáyé, lọ́kọ tí ń sọ lówó orí aya, tájọṣepọ̀ wọn sì jẹ́ gbádùn òun fa ìfẹ́. Tírí ìgbádùn
ìgbádùn lọ́kọláya bá ti ń bọ́ ságídé kásàyàn ò fàǹfẹ́ láàrin wọn dò ní yọ̀bẹ̀kẹ́ tọkọ ò lè gòkè lọ́wọ́ déere tọkọ wá ń ṣe súkẹ́súkẹ́ lórí àyà Orísun ló yẹ ká padà sí ká tọ́jú ara wa pẹ̀lú S2 herbal bitters sátẹ̀kan lẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n ká kó lẹ́gbẹ́ àwọn tí ń bẹ̀bẹ̀ fàyà lórí ibùsùn S2 herbal bitters 100% herbal tí ò lọ́tì kankan nínú pẹ̀lú the NAFDAC S2 herbal bitters ilé-iṣẹ́ S2 ultimate holistic spiritual herbal remedy international limited ló ṣe 002 Park Street First Avance Junction Ọ̀lẹ́yọ̀ Ìbàdàn Ọ̀yọ́ State ó wà lọ́pọ̀ yanturu ní 1825 Olúyọ̀lé shopping complex New Garage Ìbàdàn ẹ ti lè rí rà ní Lasorat Royal Plaza Asunlẹ̀ Junction off Akala Express Ìbàdàn Ọ̀yọ́ State fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí tàbí tẹ̀yin gan bá fẹ́ jẹ́ alágbàtà fún wa ẹ pè tàbí ká WhatsApp wa lórí +234 704 079 0153 tàbí kẹ́kàn sí +234 806 400 0204 bákan náà ni ẹ lè kàn sí abroad line wa lórí +353 894 982 845 ẹ mọ́ gbàgbé wípé ìlera lóògùn ọrọ̀ tó fi já sí wípé ẹ ti lè kàn sí ilé-iṣẹ́ S2 herbal mixture fún ìtọ́jú àwọn àìsàn míì lóníran bíi ìfúnpá gíga diabetes low sperm count ìdákọ́lẹ̀ arthritis bone fat blood cleansing rheumatism infertility àti èyíkéyìí àìsàn tó bá ń bá yín fúnra nínú ara S2 herbal bitters ó dára fún ìgbádùn ọkùnrin àti. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.